ọjọ́ bí lónìí àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Happy birthday to you, blessing ọmọ tán láyé dúdú yẹmí arẹwà lóbìnrin olóríire ọmọ. Àjọkẹ́ wá mọ́ gbọ́ dídùn ẹnu mi àrídùnnú rẹ̀ òdìdarí sọkún adùn yóò gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀. Òbí tó bí ọ àjèrè rẹ̀ ìwọ gangan jèrè ara rẹ̀. Ìwọ ti mọ́dún rẹ̀ lọ́dún bí oyin ti mọ́dún rẹ̀ nínú afárá. Àlùkò mọ́dún rẹ̀ nínú osùn. Lékèlékè mọ́dún rẹ̀ ó sọdún rẹ̀ nínú ẹ̀fún. Kó dàgbà kodò ògbó láyé. Àjọkẹ́ o Ọláṣílẹ̀ ló ní mọ́ bọ́ọ̀rẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọlọ́yàn ẹgbẹ̀rún àgbẹ̀ ọ̀yọ́ ẹgbẹ̀rún àlùkò. Àtàgbẹ̀ àtàlùkò níbẹ̀ nígbèrè ẹ̀gún níbi tómi ti sùn sáyàbá lẹ́nu. Ọmọ akútọ́ forí ẹ̀gún sọ̀nà ọmọ akútọ́ forí ẹ̀gún sẹ́yẹ. Àjèjì kì í bá yín dédé ẹ̀gún láíláí. Àjèjì tó bá débẹ̀ idọ̀ ni wọ́n fi yọjú rú wọn. Ọ̀yọ́ ni yóò ẹ̀yin kì í jẹ ẹ̀bi ọ̀rọ̀ tó rọ́gbọ́n yín nínú po. Lẹ́ ọmọ mo fìràn mo jàre ọ̀rọ̀ mo mójú lóye. Ọ̀yọ́ ò jẹ́wọ́ títà mo ta àtọ̀ wọn ní sísan nísan. Ọlọ́yàn lọmọ owó gẹ̀rẹ́ abílọ́yàn lọmọ owó gẹ̀rẹ́ ọmọ owó gẹ̀rẹ́gẹ̀rẹ́ tí nítorí òkè yeye wá mo wá lógún pọdẹ ń bá pogún lónìí ẹ ṣàpèjẹ àwòrán rẹ apẹ ẹ̀fà ìyẹ̀wò ọlọ́yàn apẹ ẹ̀dógún ọmọ aládé làdé adé mi ò níye nínú ilé ọba blessing ó ní fọdún èyí sópin lágbára dání wáyé o.